to mo ki gbogbo akabo ara le rona mo ki wa loruko Jesu Christ olugbala mo ki wa loruko Olorun Oba ifa to mo gba ori to ri pe eyan gbagba gbagba agbote wole pariola budo gbo baba mi afeji wowo gbo ma re kale ade peter loruko ti mo je mo tun ni kin yana na awon oro kan ti mo fe le so bi pe onda aran yanjiyan sile ninu okan aya mi kin yana ne kini ti mo fe yanana le lori mo fe soro nipa ife seri orin kan wa ti a ma ko nigba ta wa ni kekere to soro nipa ife ki lori ohun orin ohun wa ninu iwe corinthian kini ori iketala oni ife lo tobi ju ken ife lo tobi ju mo gboro kan ninu bibeli ife lo tobi ju nibo lo wa corinthian kini ori kilu ori ketala ese kilu ese ketala mo gboro kan ninu bibeli ife lo tobi ju seri ife lo tobi ju nto to ta ba ti e wo daada ninu iwe johanu ori ketala ese ikerin le ni ogbon ta ba wo daada Jesu nsoro npa wi pe ofin eyo kan soso to nfi fun wa ohun na ni bi pe ka feran ara wa ta ba lo wo ibe daada iwe johanu ori iketala ori kerin le ni ogbon oni ofin tuntun kan ni mo fi fun yin ki eyin ki o fe omo ni keji yin gege bi emi ti feran yin ki eyin ki o si le feran omo ni keji yin eri ba nbi Jesu olugbala soro nipa ife nje o nife omo ni keji re nje mo nife omo ni keji mi he se mo nife omo ni keji mi seri akoko ta wa yi oro bamu mo yoko emi omo boye bi pomo eni kokan seri olorun to ni ka feran ara wa o ni ki yibo feran awusa ka feran yoruba ki yoruba na feran awusa ko feran yibo be ka awusa na feran yibo ko feran yoruba Jesu olugbala nso fun wa ofin mewa wa ntuto sugbo fin eyo kan lemi ofun yin ki lo fin ohun feran ara yi feran omo ni keji re e si ri pe ofin yi a mo so wipe ife ni akoja ofin ti oba feran obi re obo ofun to oba feran eni to fe ja lole o ni ja lole to oba feran eni to fe yan yawo e lale o ni yan lale to oba feran olorun o ni ni olorun miran leyin re e ri poko gbogbo ofin ja seri Olorun to ni ko omo jale to ni ko omo sagbere ibi to Olorun ko nkan ni re si owo re oto re debi pe boya ko omo baaje Olorun lole Olorun to ni ko omo sagbere ke se to ke Olorun o ko omo je kan bi kan sugbon tori ara re na ni tori bo ba jale bi an ba mo n o lu o emi re si le bo bo ba sagbere o le ko arun ko gbogun idire ti ife fi gbogbo ofin ja bo ba feran awon obi re o ni tapa sian bo ba lo tapa sa awon obi re iwo na mo bi pe n tu si oda awon yoruba ti so won on torun re npa seri ti oluso agbontan ba feran omo ijo ko ni tori imo tara eni nikan ko fi ma gba owo lowo omo lona imo di a ti ri ran si olo bibeli gan so nu we Jacob o ni wipe won oluso ikun ara won ni won awon kan wa kan je oluso ikun ara won o ni fe re lokan iranse olodun to ba ni fe re lokan yo fi oro olodun yi o daada se ri opolopo bibeli so o ni won o wole won o si jawo eyan wa sodo olodun se ri bi oro ohun se rire o se ri opolopo iranse olodun won o fe ko omo olodun kini di to ba ti le mo olorun o le doju ko olorun fun ra re bo ba ti e ni isoro tabi to ba ni ila koja sugbon won o fe ko mo tebi wi pe won o le mo gba riba lori e opolopo n gba riba lori omo ijo ni afokan si won ni wi pe ko wa sodo awon igba to ba wa sodo awon kini soro re
ah isoro mi ri eh nkan bayi ni nsele ah oda je lo bo ba olohun bi mba wa bo olohun soro to lo mba yanju e kini nti o fe fi dupe won wa lo bo olohun oluwa omo re ma ni lo nkan bayi o wa si oya si oya si oya si ile ti gbo ngbaru yi si ni baba mi won gbo won ti si nigba ta dua re ba gba wo wa bi o le ri kili san eje a ti pe wo na ngba ti se samura bara mu orije o ni wo nu o si ni fe lo san eje mo si mi gbo ko si n to buruke eyan lo sodo oranse olohun wi pe ka jo gbadura papo ah bibeli gan so wi pe okun oniko meji eya faja yo ba gan so ko susu owo ni ma gbalẹ ti fi mo ko si n to buru nbe sugbon won gbodo fi oro olohun ye o gbogun ko le eyan le dase eyan le lo ba oluso agbontan o le dari eyan tori se mo pe won ni imo juwa lo mama won oporopo ranse olohun to je wi pe bo ba ni soro won so fun a jo gbadura papo ni a jo gba papo ni eh ese wi pe won wa so fun ka mo se yonu in bo gba we ojo meje awa wuli meje la si jo gba so si ri woli kokan egberun lona 100 lo fe ne kokan ah baba koja ori oki ta fara ya gbadua you know down you see ri ben tuto amọ ki lo de ti won o je ki wo gan omo olorun re eyin ti e si n se ogbon alumo poro yi be e wo be eyan gbadi egun ju be lo iye ti oye ni oye o se ni tolorun mo pe ti ibo a pe ni to ba pe eyan ki pe ni fun ya je ah awa kan gege bi ese riri o pe a ya o si je a sugbon in topolopo mo pe iya ko ni ya o opolopo mo wi pe boya to mo ba ti ilu oko bogin ni se ranse ohun o ti ilere inu ironi se ri eje n salaye kankan fun yin itelorun lo se pataki ju iwo gan si ri o gbodo feran ara re tori to ba ni telorun o ti feran ara re tori o ni sare oko kolu keke o ni fi emi re lenu ewu ohun towo re o to o ni fi gogo fa eni to ba feran iwo na wo bo se ma se nkan kan apupu ni kan elomi o feran re kan ko feran re iranse olodum mi o feran re to mo ajo lu gbe kari omo ajo won e ko nkan gidi wa folu so agbontan isoro ni omo gbe wa sasa lo mo ajo ti o so fun o wi pe daddy mama gba contract nla kan bo ba ni suru to ba lalakala ni o to wodo e iwo na lo ba ki awe mole oran ti inu ara re to saba ile mu o mo wo titi te ipu ni o gbodo feran ara re opolopo ranse olohun o feran re won gboro ni omo moju toro omo ajo re sugbon moju to ara re bibeli ni ko feran omo ni keji re gege bi ara re so bo ba feran ara re to je po omo ni keji ni kan lo gbe leri won papa fi bi su oni feran ara re bi jesu olugbalo ba feran ara re oni femi e lele eje n so ba iranse olorun to ba dagba won ife ku kinidi tori pe won je idahun fun opolopo eyan ni bi opo gba lọlọrun mo so fun won gan pe o ti to akoko fun mi lati mu o lo sugbon ti won mo so fun oluwa ki ha to ba mu mi lo bayi awon eniyan bayi ko awon eniyan bayi ko ha bo nu won se ma toju nkan be ani ko feran ara elomi olorun fe mu ko lo sin mi ni sugbon yo sa ma ru ta won mo ijo o wo nu ara won ni feran ara re e ti e wo awon kankan ti nbe lenu jo o ti e nka imi gan la o nka mi la koda o fe ma mu mi binu kini nkan nipa oro awon ileiwe wa àwa náà kàwé kò tiẹ̀ já lábídí sílé ètì lágbé ló ń gbà náà àwa náà kà díẹ̀ bí ò tiẹ̀ pọ̀ ìwé aláwìyé tí ẹ̀gbọ́n bọ̀dá mi lò ni bọ̀dá mi náà lò aláwìyé tí èmi tí wọ́n bọ̀dá mi lò lèmi náà lò ètèmi lò náà àti wá fi kinílẹ̀ torí ti fẹ́ máa já lẹ́yìn ìlàbúrò mi lò
so gbọn lakoko ipopolopo ile iwe o si be ife ara won ni kan ni ani won o ni fe awon obi awon koda won o ni fe awon omo gan nkan ti an fe gba lowo awon obi e wo eyin ijoba wa ki lo de te ba wa moju to nkan yi e dakun ejo e ba wa moju to oro yi ni lo amoju to o ni lo amoju to nigba ta wa wa nile iwe awon oluko wa won feran wa won feran wa mo ko wa niwe mo ranti oluko mi kan nigba ti mo wa nile iwe girama Mr. Salami n o gbe ebo kan n o si gbo disin na sugbon mo ti e si gbo wa npo ni se nigba na hun o gbo wa npa emi ni won fi se in class captain sugba igbe ebo mo ba ni hun o se mo ni nikini o se kini ti pa ti pa nsoko to fi wodi oku o gbe ebo ilagidi ni bi n ba ti rin abai ni hun oho mo tun lo seburu mi e to ba ye kun wulun legba won wulun legba adura mo se fun ni nsin toro feran mi dinu sugbe yin oluko akoko yi e dakun ejo ero ti awon obi ateyun ntewe eyin ntewe ati awon ti won je adari ile eko e ti le di akopo lori awon omo ile iwe ontewe to ba ti le fun ile iwe ni percentage to ba gara ni won o recommend iwe re fun awon omo ni won ni kan mo ra iwe e eti o ba ti le je pe nti yo fun o gbe keke soke die mo ni so fun omo ki won ra ru iwe be be ni boy iyan ba tun wa doworu bo ba je odun ti nbo ni ti ontewe mi tun ti de so ti yeyin won o ton ni so fun omo wi pe ki won ra ti itodun to lo mo ti to ntewe mi to tun sese se eni won o ton ni ki won ra ku ri be ko yo ri be je ofodun jole nto si wete mi lo ngba na ah mo si nwa we mi mbare nto ni lo mo si fe mo fe ni lo abe bi ati obi ni awon omode mejeje ba de fa ofa ofa fu o ba ifi oba ah se mo ti so ye wa e je ka ni fi ara wa denu o si se feran oga re bo ba feran oga re o ni pala be ni o ni pala o ni gbojule pe dandan ko sa je igba re run ntopolopo nun bi an ba fi dari ibi kan oto le nto dali sele nto dali sele oga ru omo se nsanra eyin oga na e feran awon ti n sise labe eyin e feran e fi feran fun e wo ogbon anu alaru oju ta n toran leru lo olodun lo pe ta alaru be o ko ye olodun ni olodun lo pe ta alaru be ogbon anu eju teni toran leru lo so ye wa e dakun ejo e je ka je ki ife o se koko laarin wa ife eje o se pataki oju kan kan o ni ti wa o ti mo so fun wa loni e je ka ran ti e ma je agbagbe o ife on lo se pataki ba ba ka iwe Corinthians ti mo so ori ketala ba ba ka lati bere ta ka lo garaga oni bi mo ti le fo ni ruru ede ati ti angeli ti emi ko ni fe oni emi dabi ile ti ndun tabi kin ba le olongoro oni bi mo si ni ebin so tele ti mo si ni oye gbogbo ohun ijinle ati gbogbo imo bi mo si ni gbogbo igbagbo to be ti mo le si awon oke nla nipo ti emi ko ni ife emi ko je nkan to ba ti ni fe asan lo je o je nkan kan bo ba ka lo garaga sisale oro ofe ni ne ife bo ba ti nefe so ti bo ba ti le nefe omo ni kiji re nefe obi re nefe oko re nefe aya re bo lo se ma yan le to ni yawo nle ah ah so ti ye ife se pataki e dakun ejo e je ka mu ife lokun kono ojo si ni ti wa e lo ka iwe Corinthians ketala daada e ka latese kini titi de iketa lati mo fi korin orin ti mo fi bere na ni nwe pari adepita loko ti mo je oju oni ti wa ife lo tobi ju ife lo tobi ju mo gboro kan ninu bibeli ife lo tobi ju nebo lo wa Corinthians kin orikelu oriketa la ese kelu ese keta la mo gboro kan ninu bibeli ife lo tobi ju ene ko e ma fi so di won aye yin oju oni ti wa ti si digba mi ti won ton ma kan si yin kan ni adeta lo ko me je le kan si oju wa oni ribi o da